Ọlọ́run má jẹ́ mu ọmọ yín ti pè wọlé spicy lórúkọ wọn. Àǹtí mo fẹ́ bèrè lọ́wọ́ yín iṣẹ́ ta lẹ́nu. Gan. Ẹ dó dára yín lójú. Bẹ́ẹ̀ni sà. Ṣé last screen wò nù? Kìkì dáṣọ ń bọ ni mò ń wò yìí. Spicy yóò spicy tó. Má lọ bẹ̀rẹ̀. Spicy yóò spicy, o spicy tó. Ẹ má lọ fún un. Ṣọ̀m̀bọ̀ ni mò ń wò yìí, ṣọ̀m̀bọ̀. Àwọn àṣìṣe ọ̀ṣọ́ àlàyé. Àbúrò mi ni àbúrò mi àṣìṣe ọ̀ṣọ́ àlàyé. Àbúrò yín láti ṣàṣìṣe ọ̀ṣọ́ àlàyé. Àzìnà ó gbàgbọ́ ni mo rí. Kí lẹ wí? Testimony yín pàpàpà. Mo dúpẹ́ ń pé mo wà ní Germany. Ní pé mo tún wá sí láìfù abáyín sọ̀rọ̀. Kò tọ́ ní ọpẹ́ tí ẹ ti wà Germany ọlọ́run tí ẹ ti ṣe fún yín. Hallelujah ní ìyá tí ògbó kan. Hallelujah. God is good. All the time. Ìyá ń jẹ àwọn àtàwà ń bí mi ní parọ́ fún yín àti mi. Ẹ ṣe wà báyìí ní wọ́n lè paná mọ́ wa lójúmọ́ ní ayé ṣe láìbì. Wọ́n fẹ́ mọ̀ bóyá ń ṣe láìbì yìí. Wọ́n bá ti yín jẹ́ dànù. Kò yí kékeré lẹ pọkọ rámọ́ ni. Tiwa ti lọ gidi. Ọlọ́run ṣàánú fún wa. Ẹ ṣe àǹtí mi ìjàre kò bá jẹ fún yín. Kí lẹ wá fẹ́ kí Ọlọ́run ṣe fún yín? Pápá pàká forúkọ yín sínú. Mo fẹ́ kí Ọlọ́run fún mi lọkọ̀ ní yẹ́ yìí ni sà. Ṣé ẹ lọ ṣe yọjà wèrè ni? Wọ́n bá wọn wọkọ̀ orí ẹja àbọ̀lọ̀ fẹ́ bojú ẹ̀ àbí ti lọ́ọ̀kì fẹ́ yín àbó skim àbí kò fẹ́. Àbọ̀lọ̀ fẹ́ wá mi àbí ti ẹ̀. Wá lọ́ọ̀kì ọjọ́ òní gbogbo ilé ìbéèrè kò fẹ́ tí ẹ fẹ́. Jẹ́ kó rí ẹ pé òun ṣe eré àbí ẹ̀ wá gbà mí ni. Ẹ má bínú sáà. Ẹ kàn mí.